Iyemọja o, Iyemọja o, yeye ọmọ o, àwòyó mọ́mọ́ rí balẹ̀ o. Iyemọja yé, Iyemọja gbà wá o, Iyemọja ràn wá lọ́wọ́ káwa máa kú o, kílé ayé wa tòrò bí omi òwúrọ̀ o. Iyemọja o, òrè yéye Ọ̀ṣun. Yèyé o, mo gbà díẹ̀. Báwo ni ọya kẹ́yìn náà tó lọ? Ẹ wá bá wa kọrin àwọn eléégún fún wa ká tó kú òbí. Ẹbí bí egbò bá ṣubú, ìyá àmọ́lẹ̀ ní ó gbé. Ẹ lè máa wé gbogbogbò, ẹ ò lè mú ti wá. Ẹ lè máa wé gbogbogbò, ẹ ò lè mú ti wá o. Ẹ lè máa wé gbogbogbò, ẹ ò lè mú ti wá. Bí egbò bá ṣubú, ìyá àmọ́lẹ̀ ní ó gbé. Bí egbò bá ṣubú, ìyá àmọ́lẹ̀ ní ó gbé. Ẹ lè máa wé gbogbogbò, ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ o, ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ àti mo bèrè wọ̀ gbalẹ̀ o. Ẹ lè máa wé gbogbo ẹ ò lè wọ́n ti wá. Bàbá wa ló léegun, ọ̀jẹ̀ ló lòkété. Bàbá wa ló léegun, ẹ lè máa wé. Bàbá ká wá tó lọ fún àǹfààní àwọn tó máa fẹ́ bá yín sọ̀rọ̀ tó máa fẹ́ mọ̀ nípa eégún gbígbé tó ń gbọ́ wa lọ́wọ́ báyìí ṣùgbọ́n tí wọ́n lè pè wọlé ẹ jọ̀ọ́ ẹ bá wa fi nọ́mbà yín sórí afẹ́fẹ́. Ẹ̀rọ pè mí ní 080 3449 0941. Ẹ tún pè lẹ́ẹ̀kan sí i. 080 3449 3449 0941. 41. Ẹ pé bàbá gbogbo nǹkan tẹ́ bá fẹ́ mọ̀ nípa ti eégún kẹ̀gbẹ́ wọn. Mọ́mì ẹ jọ̀ọ́ ẹ bá mi fi tiyín náà sílẹ̀ fáwọn tó bá fẹ́ mọ ìṣẹ̀ṣe Àtọ̀ṣun ẹ bá wa fi nọ́mbà yín sórí afẹ́fẹ́. 080 38 04 14 78. Ẹ jẹ́ ká tún pè lẹ́ẹ̀kan sí i. 080 38 04 14 78 tírì lọ́bẹ̀rẹ̀ tí bàbá tírì lọ́bẹ̀rẹ̀ tí ní tèmi gan tírì akin tírì náà ni eégún làgbà Ọ̀ṣun òun lẹ̀gbọ́n ẹ ṣeun. Àní jù báyìí lọ lórí ètò àwarawa fún ti ọjọ́ tòní. Ọpẹ́ pàtàkì láwọn gbogbo ẹ̀yin tẹ́ ń pè wá tí ó rí bó ṣe rí a tún pàdé ní ọ̀sẹ̀ tí ń bọ̀. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ màámi àti bàámi ẹ ṣeun tẹ́ wá. A nígbàgbọ́ pé tá bá tún pè yẹn tó máa jẹ́ wa Ọlọ́run ló kó ṣọ́ wa ká wà fúnra wa. Orúkọ tèmi ò tí ì yí padà, orúkọ mi náà ni Brian Olúwagbémiga Adéfúwá táwọn èèyàn mọ̀ sí 13th Disciple ní Lágelú FM 96.3. Fún àǹfààní ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣe onígbọ̀wọ́ ètò yìí tàbí tẹ́ fẹ́ polówó ọjà ẹ wá sílé funfun báláwo ní Fẹ́lẹ́lẹ̀ nìbàdàn kẹ́ ẹ béèrè traffic wọn á sọ bẹ́ẹ̀ ṣe máa gbégbà fún yín. Tọ́lúwá kò wá dágbára báwọn. Orúkọ tèmi náà tí yí padà kí wọ́n máa kí n lẹ̀ bí ọ̀rọ̀ yín rèé ló ń dágbére wípé ire àtayọ̀ láàtún fi pàdé lọ́sẹ̀ tó ń bọ̀. Ó dàbọ̀.